Temi ti omo ba wa laye to ba wa laaye ti iya re papoda ti o re ibi agbare ti o de ge omo to toju iya re dara dara ni igba ti iya re wa laye inu re adun a de tu fi emi imore han si olorun wipe ohun gbeyin iya ohun eyi lo ma mu ki iya afin Tokunbo Olabode omo adun ora amukara sabe ewu je omo ewi otu omo ewi aroro ojo omo kawo kawo ado inyule oni ko be osi lo monu ko be osi lo ba monu agolo agira ara omo oloke megi takotabo lori araran mo tu yabara sule olowo ori iya afin Tokunbo Olabode o baba wa Olabode omo lowo mode omo lowo mode ki geran edun tori lojo kini ana edun lo se awon baba won lore omo alade igogo ti baba nla enikan kan ko gbodo de filasi tabi ko wegele si awon agbagba owo won to lowo lowo won mu owo dani lati gba ilu owo mo toni toni ha kare o iya wa Tokunbo Olabode to kede iku iya wa madam omowumi Alice Akinyede to pe gbogbo wa patapata si ibi ayeye ikeyin ti a fe se fun iya wa yi ni ogbon ojo osu ti a wa yi ni Pioneer Event Center Oduduwa Event Hall ni ilu Texas ni ilu America gbogbo bo se je patapata gbogbo bi a se ma rin ati awon ti a ma pe ati akoko ati bi ti ati ma se ati awon to wa ti a le pe si ori ago ti won pe won ni RSVP ni ede oyibo gbogbo re lati kon si oju eto yi o iya wa yi o de je iya oninu re iya to toju awon omo dara dara iya to dara to se fiyan gan lawujo to toju ebi to toju ara ko to di pe iya wa yi papoda iya wa yi je omo 80 odun o le meje ko to papoda ko sun re o iya iya wa ko sun re lese jesun o iya afin Tokunbo Olabode yi o pe gbogbo wa patapata o ebi ati ara ati ore ti o wa ni agbegbe ilu America ati ni ilu Europe awon kan na tun ma wa lati ilu ile Nigeria emi gan mi o gbeyin nibe o lati lo si ibi ayeye yi lati ba wa se adura orin ikeyin fun iya wa ti o dologbe e ma gbagbo eyin temi o pe yin o aye wa repete fun gbogbo wa o to ba de ni eni to ni iranlowo lati debe ki e pe si oju awon ago ti o wa ninu ori aworan ti aya aworan iya wa si ni ori eto yi a ma reti gbogbo yin o omo rere lagbeyin gbogbo wa laiku enikan o a ma ko ni wipe ariwo o eise ariwo o eise yeye omo teyin kariwo meise ye o yokun oyanra wo mo de ti disi o e jowo eyin te ba ni anfani lati wo ikede yi te ti subscribe sori eto wa eto lede kiti e jowo e ba wa se o ke de ba wa like e yokun oyanra wo de ti disi o ade aje kanra o.